ṣéwù kankan ni ẹ máa ṣe báyìí á sì ń ṣe ṣéwù kankan ni ẹ máa ṣe báyìí á sì ń ṣe àfẹ́ wẹ̀yìn mọ́ bóyá àdìsí takò àbádìsí òṣè kí ni kọ́tàkó àdìsí wa takò wà ní ti ṣéwù látẹ̀lé ṣé bídíà dáa bídíà ni àrùn ẹlẹ́kẹ̀dì kí ni àrùn ẹlẹ́kẹta al-ma'asi àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá was-saghair àtàwọn ẹ̀ṣẹ̀ kékèké kò wá sẹ́ni kan nínú wa ń bí tí ò fọ́ọ̀lù sí kan nínú mẹ́ta yìí. ilé ọmọ tí ń kéwú yẹ ọkọṣẹ́ tọ́wọ́ sọ̀rọ̀ kéwú nìkan lòun ó ké kó ké kọ́ lámì kọ́ máa fi apá kan ṣe dáwà kọ́ máa fi apá kan rẹ̀ ṣe kíni kọ́ máa fi wà ní ọ̀jẹ̀ tọ́ọ̀ bá pílánì iṣẹ́ fún ọmọ ẹ̀ ṣíríkù tó ọlọ́run kò ọ̀fẹ́ ṣeun tó ọ̀fẹ́ kó ṣe yọ padà ṣe ṣíríkù yọ padà ṣe bọ̀ ẹ̀bọ́ sì máa ń destroy inú lẹ́nu nàdẹ́bí Ibrahim ló fi wọ́n janubuni wa baniya an na'buda al-asnam ìwọ́n làwọn ọba ìsànù mi èmi àtàwọn ọmọ mi mọ̀jà ṣẹ́ bọ̀ wọ́n janubuni èmi gan fúnra mi mọ̀jà ṣẹ́ bọ̀ wa baniya àtàwọn ọmọ mi nulẹ̀ yìí ó an na'buda al-asnam mọ̀jà ṣẹ́ bọ̀ ẹ bọ̀ làwọn ọmọ wa ń sìn àwọn kéwù tán lẹ́nu ẹ̀rí gbogbo lé kéwù bó ṣe pọ̀ rẹpẹtẹ ńlẹ̀ Yorùbá bí wọ́n ṣe pọ̀ tó bẹ́ẹ̀ náà ni àyèmọ̀kan nípa tàwhídì ṣe pọ̀ tó ẹni àwọn lè kéwù kọ̀ọ̀kan tí wọ́n máa ń sòdodo wọ́n máa takò wọn ọ̀kan wọ́n pàdé ọmọ lè kéwù lé ọ̀kan wọ́n bá tó wọn sí mi wọ́n wá ní làyín ashrakta la yahbatanna amaluka ó ní sí ìwọ̀n gbọ́pọ́lọ́ ní tọ́ bá ṣe bọ́ ọlọ́run bá ṣe jẹ́ ni ń sọ fún ọmọ àfọ̀njálàbí broda Sunnah yẹn ń sọ fún ó ní ìwọ náà wá ní òkèwò kéwò lókè làyín ashrakta ni wọ́n pè ànábì lọ́lọ́run dájú kọ sóhun lànábì subuhati tó lágbára ó ti dọ̀rọ̀ rún ọ̀rọ̀ ni wọ́n ń dàrú sí jama ṣé alu ṣíríkì ni wọ́n ní àbí alu sunna kí ni wọ́n jama alu sunna kí làwọn alu lọ bí ẹ bọ́ ṣé alu bídíà ni wọ́n ní àbí alu sunna ni wọ́n kí làwọn lọ bí bídíà kí ló dé tí aláwọn tó ṣe bídíà tá a ní kádákẹ́ ibi ẹ má sọ̀rọ̀ alu bídíà ọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ ni ẹ má sọ sáwọn ṣe ń sin lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ kan bídíà tí wọ́n ṣe ń kọ́ mọ̀nì amílà amílà lẹ́sà àlẹ́yìn amúrúnà fọwọ́rọ́t ọlọ́wọ́ ní ẹ̀ máa ṣiṣẹ́ àníbi ní ẹ̀ máa ṣiṣẹ́ kan tí ọba ti òyìn tó ń gbé kalẹ̀ mú tí ọ̀sá ṣe wọn ànábì lérí ẹ̀ ọlọ́wọ́ ní gbaṣẹ́ náà tọ́lọ́wọ́ bá gbaṣẹ́ lọ́wọ́ yìí bó ní ojú yẹn sí kullu bid'atin dalalah wa kullu dalalatin fi nar kí ló dé tọ́ ẹ fẹ́ káwọn ọmọ ìyàwó náà bá a ṣe ń sọ̀rọ̀ ṣíríkù láàmà sọ̀rọ̀ bídíà bá a ṣe ń sọ̀rọ̀ ṣíríkù láàmà sọ̀rọ̀ bídíà torí méjèèjì iná náà lọ́jà sí innahu man yushrik billah ọlọ́run gbogbo ẹni tó bá ń ṣẹbọ faqad harrama Allahu alayhi al-janna èèwọ̀ ní kó wọ al-janna wa ma'wahu an-nar iná ni ọwọ́ kullu bid'atin dalalah wa kullu dalalatin fi an-nar. ẹ wá kí o tán ẹ wá ń dàn kán pọ̀ fáwọn èèyàn ẹ sì bẹ̀rù ọlọ́run kẹ bẹ̀rù àtibọ̀tán tèmi náà bá ṣe mistake pèmí náà sákèsí èmi ẹ̀ ṣe màláìkà àmọ́ kájọ olódodo káwá torí pé àfìsọ́dọ̀ wọn ká máa wá pé ẹgbẹ́nukó mi yẹn eléyìí ni ká máa rán eléyìí ńkọ́ ẹ mọ̀ pé àléébù mẹ́ta ló wà lára àwọn adájẹ́ mùsùlùmí òdodo àléébù alákọ̀ọ́kọ́ ni pé ẹbọ àwọn ṣe ìsìlámù àtúnṣe bọ àléébù ẹlẹ́ẹ̀kejì ni pé alátẹ̀lé ànábì à ń ṣe súnà ànábì ọmọlẹ́yìn ànábì ni wọ́n àtúnṣe bídíà ṣéwù kankan ni ẹ máa ṣe báyìí à ń ṣe ń ṣe ṣéwù kankan ni ẹ máa ṣe báyìí à ń ṣe ń ṣe àfẹ́ wẹ̀yìn mọ́ bóyá àdìsí takò àbádìsí òṣè kí ni kọ́tàkó àdìsí wa takò wà ní ti ṣéwù látẹ̀lé ṣé bídíà dáa bídíà ni àrùn ẹlẹ́kẹ̀dì kí ni àrùn ẹlẹ́kẹta al-ma'asi àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá was-saghair àtàwọn ẹ̀ṣẹ̀ kékèké kò wá sẹ́ni kan nínú wa ń bí tí ò fọ́ọ̀lù sí kan nínú mẹ́ta yìí tọ́lọ́mọba sànú ẹ̀ nínú ṣíríkù alhamdulillah mà dúpẹ́ tó rọrùn lọ́gàjù òun máa yọ yẹn kó nu Islam pátápátá ni bídíà mukaffira tó bá fọ́ọ̀lù síbẹ̀ oyè òun náà ti di kèfèrí lẹ́yìn ìgbà tó ti gbọ́ lẹ́yìn ìgbà tó ti ṣe kíni tó ti gbọ́ àwọn fáà ní ọgbọ́dọ̀ pé yẹn kèfèrí àbí kó jẹ́ ọgbọ́ kọ́dà bí má tún mú tàwé láti wá mọ́ ti là mọ́ mọ́ ti lẹ̀ mọ́ ilẹ̀ o torí òun náà mẹ́rin wá kíní wò tí ìkílẹ̀ àsì ni àyísáré lẹ̀yàn ọ wádìí ó sì nǹkan báyìí ẹ̀jẹ̀ ń wádìí ó lọ lè ba òun náà kó sílẹ̀ jáde àwọn gbọ́dọ̀ lẹ̀ ó dìgbà tẹ bá sọ tẹ sọ tó wá ní ẹ̀hẹ́n ó ti wá yé mi àmọ́ wò lè ṣe o wọ́n sì wá lẹ̀ mọ́ ó fún stika toró ti yé
ọlọ́ni wa ma kunna mu'adhibina hatta nab'atha rasula ọlọ́ni a ní jẹ́ nìkan kan níyà títí tá a fi jí wọ́n mọ̀ nípasẹ̀ àwọn òjíṣẹ́ wa tàbí káwọn òjíṣẹ́ fẹ́ sí wọ́n fẹ́ kí wọ́n mọ̀ ní wọ́n pè é kèfèrí lẹ́yìn tí sàlàyé fún o gbogbo ẹni tètè sílẹ̀ káàtà nínú Tìjàníyà kèfèrí ni ẹ̀ lè sọ bẹ́ẹ̀ wọ́n bá ní ya Shehu Ibrahim gawudu lili wara gidini bigeidika falimuna tanfili kara ẹni bá ń sọ káfìrì ni ẹ sọ bẹ́ẹ̀ ẹni àfáà tó wá gbọ́ lẹ́nu ẹ̀ òní tí pè òní kèfèrí ó dìgbà tó bá lọ lè sọ fún yín pé al-istighatha bil awliya kufr ṣé wà ní kúfùrù báwo àwọn fi wọn sàkàsọ ní aláwa alálágbára lé àwọn ni ma na'buduhum illa liyuqarribuna ila Allahi zulfa ọlọ́run bá ní ẹ má fi akasọ sáàrin èmi àti ẹ má fi akasọ sáàrin èmi àti tani èmi àtẹrù mi ṣé àmọ́ pé ọ̀rọ̀ yẹn yín ti ń yé bọ̀ ṣé wàá ní lóòótọ́ mà ní tẹ́ máa ń sọ nígbà tá a fẹ́ pé ọlọ́run tá a ṣe tó wá ń pe bàbá Senegal ní Kaula tọ́lọ́run sì súnmọ́ ju kásán ọrùn lọ kìíní ìmọ̀ nkílẹ̀ àfa ẹ̀tọ́ bá ti wà láàmú ṣé yóò wá gba ẹ̀sùn náà mọ́ wọ́n ní fala tad'u ma'a Allahi ahada ọlọ́run yẹn máa pe ẹlòmíì mímì ọlọ́run o sì ní yá ṣe o yóò ní bẹ́ẹ̀ mà ní lóòótọ́ èmi náà máa ń káyà yẹn wala tad'u ma'a Allahi ahada wala tad'u ma'a Allahi ahada àwọn náà ń kà wala tad'u ma'a Allahi ahada ẹ mọ̀ yá mi ṣé ìdájọ́ tẹ̀sẹ̀ bọ̀ yìí Allahu akbar ojú ọ̀nà siratal mustaqim ọlọ́wà dúpẹ́ o lọ́nà yẹn wà ní bẹ́ẹ̀ mọ̀ ní lóòótọ́ ọlọ́run ní gbogbo tẹ́ ń pè la yakhluqu dhubaba wọn ò lè dá ìsinsìn wala wujtama'u lahu kí gbogbo wọn péjọ gbogbo tẹ́ ń pè Nabi ní la'ana Allahu man da'a ghayra Allah Ànábì ní ọlọ́run bínú sí gbogbo ẹni tí bá ń pẹ́ ní tí ì sọ ọlọ́run kọ́ran òun lọ́wọ́ tábà ní ẹni tí ń pe Jésù ṣé kèfèrí ni àfọ̀n tàríkà Tìjàní ó sọ pé bẹ́ẹ̀ ni ẹni tí ń pe Ṣéhù gan yóò dákẹ́ yóò pọ́s ká máa wá dá ṣubú alẹ̀ láwùjọ mùsùlùmí ipe àlójọ ọ̀nà yẹn ṣẹ́ ó sì sa alal kitabi wa sunnah ittaqillah fi hadhihi al-umma ittaqillah fi hadhihi al-umma ittaqullaha kullukum fi hadhihi al-umma because information làwọn yẹn wá gbọ́ lọ́dọ̀ àwọn afa information ni o tọ́ba ti gbọ́ rọ̀ǹgì lọ ọrùn rẹ lọ́wọ́ o ìjà ṣàtúnṣe o kò síjà o ẹnìkan ò já o àlàyé ni o àlàyé lọ fẹ́ dàgbà tó fẹ́ fa ìjà o kò sì sí lára o gbogbo àlà ń jẹun o gbogbo àlà àbí ṣé mo rìn sẹ́wá bí mo gbé kónkóló tèmi náà níwá kí táyà kó ti máa yí ni kò sí lára ń bì kankan ọ̀rọ̀ ẹ̀sìn ni ó fẹ́ yẹ táwa ní ẹ̀mọ́jì ọ yẹ ṣé wàá rà àwọn àtàwa náà láìpẹ́ ọlọ́wọ́n padà pa gbogbo papọ̀ sérí òdodo káwa táwọn yé ṣe lọ́tún táwọn yé ṣe lọ́sìn kásìkínní kálọ̀ lè bẹ̀rù Allah subhanahu wa ta'ala òdodo ni kásìkínní ká sọ ká má tò sẹ́yìn ẹnìkan láti máa fáìtì ẹnìkan ní ti pé mo fẹ́ràn lágbájá ju ọ̀rọ̀ là òdodo ni ká máa fáìtì fún ká sì máa sọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ká má jì tí ọba tàyàn la púpọ̀ oye ìjẹ́ èèyàn ọ̀fẹ́ ṣe kíni yóò fẹ́ gbé èèyàn kárántí pé ọlọ́run ní wa qula lahu qawlan layyina àwọn ò dàbí Fìràwọ́nà àbí àwa náà sì tó Mùsá ọlọ́run ní Mùsá àti Haruna ẹ bá sọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ yóò padà gbọ́ èèyàn náà dákẹ́ àdúrà lérí wọn kọ̀rọ̀ wallahi àṣàdọ̀ fún àti ṣàdúrà fúnra wa náà ọlọ́run ní mú yàn dúró wọ́n tó dúró wọ́n kó múra rẹ̀ dúró ọlọ́run ló mú ọ dúró ẹni tó yẹ ẹni jama oye ọlọ́run ló yẹ ẹ́ sábàbí iṣẹ́ ọwọ́ tiẹ̀ ní wàá jẹ́ àti ti ń wá nílé ayé ká má gbàgbé wọn nínú àdúrà ẹnì kọ̀ọ̀kan wa kọ́lọ́mọ́sá di gbogbo ọ̀ sórí rẹ̀.